won lo lo odo ma droja mo ni mo gbo baba e funra mo ni mo gbo won la won ma nbe tu e funra awon osi funra mo ni kilo nto de afonrere re to baba o ye ke e funra be ba se nkan ke e funra be baba yan duwo papo e funra e lo re e funra inu egbe kan le fe wo e funra agbegbe kan le yin wa fe wa e funra ilu kan le yin fe ko lo te fe ma gbe e funra o orilede kan le nikan ti pe yin pe ke ma bo e funra eyin wa fe gba lejo pe visiting lo le bi te e je funra tori pe ngba mi eyin o fi kankan gbe nkan kan wole owo mewe wa bayi ati ka mewe wa ko le ti jade mo vi so fun yin gbogbo le kile te ba wa e ma funra o Olorun mi mo ti wa ba mi se temi o Olorun lura pada ti wa ba mi se temi o Olorun mi mo ti wa ba mi se temi o Olorun olubukun ti buku mi dobu ko san kale lati ben loruko je a fe je ke gba mo yanju ni won ni se ijoba ta won gba yi awon lowo nbe awon di awon mu awon toju aye awon toju omo mo ngba to yale nikan wa pe won pe ibi ise te se te nruwo igba yi lo bi orere o ye ko ni nkan kan to fi ise idasi tori pe bowo e ni banjo o ye ka fi jo nkan kan ni won lo ti gba won yan ju ka won ko le bi se won ba won ba ti gbo osu won si bayi ba won ba ti gbo osu da won pe eh baba ati ya won nile kan ti won ko baba won lo ra le yi baba won si ti wa laye iya won wa laye won la won wa toro ile lo baba won ati ya won awon fe ko le yi o won ni njo da won o bere si se foundation le yi won pe gbogbo awon omo iya ati baba awon jo egbon yin aide e mo ko ti gba se ijoba o si nrowo
ile bi tara ni nkan bi ogun odun seyin ta ko egbon yin lo fe ko o won ni bere ta wa buro bere pe se le molebi ni ile molebi ko ayo dale fun ni tori pe awon ti dagba awon o le sakiri mo kole yi kan wo fi kole a egbon yin lọlọrun oba mi o ki so pe o ko eji o ko won ni jona lohun gbogbo molebi lo fara mo o pe kawon o se kini kawon o lo kole sori ile molebi ile ti baba awon gangan ti karara omo mefa ni ya ati baba awon bi won lawon si ko won ni ki soro odun marun lawon fi ko le ti pe e ma won tin gba salary mo ba ti gba bayi ijo ti o ka cement meji osu ti o yo ti pa yan rin kan osu kan ti o lo ge e wo bi o si ri igba mi wa keyin o to yo owo ti pa yan rin kan nu owo osu re won ra odidi osu meta won ma re owo cement ati owo se brickila ti o ge ngba to ba to bi osu marun won sese ro owo brickila ti o ge eyin wa wo yo odun ti won fi gbodidi lero gele bi un ti alagba ende so won lo fe tu odun marundinlogun kawon o to pari ile yi won gba kawon wa pari ile yi owo tawon ri bi se ngba naa lohun tawon fi ri bi ki fowo wowo iwo luwo papo tawon fi n ta ti fi n jo won ni ko se be yo mo awon ti gbagbe tawon ba kole ohun o se se kawon o tun ko mi won ni gba tawon ti kan tan làwọn kan lọgbọn sí ilẹkùn windo làwọn sáré sí làwọn sì kó ìyá àti bàbá àwọn síbẹ̀ wọ́n ń gbà táwọn wá fẹ́ fẹ̀yìntì àwọn afẹ́ kó ìyàwó kọ́mọ láti ìlú ibi táwọn ti ń ṣiṣẹ́ ìjọba lọ sílùú àwọn káwọn máa gbélé táwọn kọ́ ẹ̀ kí ló ń tó wá ṣẹlẹ̀ gan lórí ètò ẹ̀fúnra lẹwa ń gbogbo lẹ̀ kílẹ̀ tẹ́ ẹ bá wà ẹ̀jẹ̀ máa fúnra. Eledumare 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 mo dupe orire ko se mi o Eledumare Mommy, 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 mommy
tori elu o ba lo bayi lo ba ku en ma so pe wo ti eru e so fun pe le ti o fitana lo mu dani ile aye mo gba ki gbogbo wo ma funra alagba ide akori e funra toni la pe ni asoro anadi ba mi kojumo to mo se gbagbe alagba ide lawon awon wa ranse sile o pa won ko bo o awon eyan awon ti feyinti nbi se kawon wa ko wa le kawon ko wa lu awon ojule mefa tawon ko baba ati ya awon gbe kan o gbe ruma pa lo won fi yoku re ebi te fi rent won e ri awon ti won rent be jade o awa na fe de o ka ma wa nkan pa woda ngba ta ti feyinti olorun lo ni ka gugu kele won ni ki lawon so be si laburu awon kan ton gowo yara meji ninu leta won ko sori ile baba won e ba ya ri pe egbon seyin le ni eyin nikan le ro pe eni le ni awon kan ro pe re lo nje aburu awon obirin kan ton na ti wa nle oko re o wa pade apopo mo aburu awon okunrin to soro pe a pe yara eni o olorun gu si omo mefa baba wa bi ojule mefa leyin si ko sori ile baba wa nu ke egbele yin ku nbe tabi ka mu yara nkan kan ewole yin faramo egbon won lawon binu sawale won se pe pade molebi npajawiri olori ebi nbe nbe awon to je oloye meji inu ebi awon wa npade ba won ti ba mi soro won ngba ta won o soro egbo eyin aburo ngba to ko le se baba ati yo pe yin pe owo ti ba gba bi se mu fe fi kole ngba ti baba mi kuku nile ile ti won ti fi kole be mi ba wa kole le lori so la bra won no ta won aburo won so ah ni ke mo ko o sugbon e mo pe baba wa lo nile yi si se nkan baba wa bi a mefa baba wa bi ya mefa le si ko a wa ti ba yin si boye yara kokan fe ni kokan pe bi baba ati ya ba si se be ti won ra wale asa ti won gbe kuru ye lowo ebora ka won pe nko kan ni pe boya be ba de yara kan le la nfa ni si tabi ke ko gbogbo nte ko sori ile ke ko kuro e gbo alagba ide lo sa won ka ye fi pe ati se soro lana igba ta won soro ni won pe lana o yo ti wa di ba mi kojumo to mo loni ta si pe gbogbo omo lebi jo njo tun ran awon ko le sori ile yi e gbo won la won wa ti duro ko rita meta tin da mu alejo awon o mo ta won o le se o awon wo se ka won ba won fa wahala se ka won gbo omo iya ati baba awon lo le ejo abi ka won o jo wo iya aja won ni bere ni tawo ta se ninu awon ta won fi gbo awon o lo awon o to abe fun ran lo awon o si so fun pe àwọn èèyàn mọ̀ ti sọ̀rọ̀ àná di bá mi ojúmọ́ tó mọ̀ ẹ gbọ́ bẹ́ẹ̀ ti ń fi ọ̀rọ̀ alàgbà ẹ̀dẹ́ bẹ́ẹ̀ ti fi ń kọ́gbọ́n ìmọ̀ràn wo lẹ̀yìn ní fún wọn bẹ́ẹ̀ bá fẹ́ fàtẹ̀yí sẹ́rántẹ́ ó pẹ́ tán alẹ́ ìjọ ajé orúkọ tèmi ò yípadà ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín lèmi ọláolúwa olúkọ tèmi jẹ́ àbúrò ìjà bàbá tó bí mi lọ́mọ ìjẹ́ èso sí orí onílù Come on, Jehovah, tell me, show me how you feel.